Olúwàbùnmi ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dábúrò òun sí ìfẹ́ Olúwa. Ọláwálé tí ń sọjọ́ bìlú ní àbọ̀ dúpẹ́. Ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà nílé bàbá, ọmọ Adó Èkìtì nílé ìyá òkú ọdún. Ọláwálé ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ rẹ̀ láyé. Ẹ̀gbọ́n rẹ̀ Olúwàbùnmi ló rán mi wá. Ó ní ó ṣeun òkú àdúró ti òun mọ rírì rẹ̀. Ó ní tóun bá táyé wá tán bá bóun kó òun tọmọ ń yáyan. Ó lóun ọmọ òun ó sì tuntun ọmọ tó rọmọ ìyábí rẹ̀ sọ wọn láyé. Ìfẹ́ Olúwa gbogbo ẹbí pátá náà kí ọ látòrí bàbá rẹ̀ tó fi dórí ìyá rẹ̀ tó fi dórí ẹ̀gbọ́n àtàwọn àbúrò rẹ̀. Ó ní òun ní báwọn sọdún bànújẹ́, òun ní báwọn sunkún ẹlẹ́yà, òun ní ti kábàámọ̀ bẹnu. Mr and Mrs Ìdòwú náà kí ọkọ pẹ́ láyé. Ọláwálé arẹwà ọkùnrin onínúure oníwàire. Olúwàbùnmi ẹ̀gbọ́n rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ìjẹ̀bú-Jẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ńlẹ́ ọmọ Ìjẹ̀bú Ìgboro, ọmọ Àwúrè Fàṣẹbanu, ọmọ Ìgboro Gàndúdà ìwọ lọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ọmọ olúlé owó, ọmọ mọ̀rànmọ̀ràn tí ìran gba ẹrú lọ́rùn, ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ọmọ ọba ńlá lẹ́kùlé àgbèjà. Ìfẹ́ Olúwa sóhùn mọ̀ pé èèyàn onílé bàbá kó mọ̀ ní ti ìyá ní ìyá rẹ̀ lé ìyá rẹ̀, ọmọ Adó Èkìtì ní ọ́n lé ìyá rẹ̀, ọmọ olókè mẹ́rìndínlógún, ọmọ ọ̀tún ọmọ ayébì sọ̀hún tagi. Ìwọ lọ́mọ eléré mẹ́fà omi atan, èjìgbègì ìkege, èjìpòmù ńlodò, èjìkókù ìrètí ẹni apọnmi atanmu, òkè ní sàlúlé èso ọmọ ẹ̀wúra àyùbẹ̀ torí kí súnmọ́ bá àtàtàrà, òkè ní sàlúlé akímọ̀ ekógìrì ìjà yúbẹ̀ torí kákímọ̀ bá apani yíyẹ. Ìfẹ́ Olúwa òkú ọdún òkú yẹ̀dùn o. Bí wọ́n bá ń bí ọ pé ta ní pẹ́ sàṣọ létí, mọ́ bá ń wí fún wọn pé mi àrí kẹtàntà ni èmi lọ́mọ lówó dúró ọmọ àsùnkún gbadé. Òwú ló kọ́kọ́ gbadé o, bẹ́ẹ̀ dé fẹ́ ẹ béèrè tán.